dàgbàdókè owó kì í wọ́n ní ajé iyọ̀ kì í wọ́n ní olókun òjò sún àròyé abọ́ pípọ́ máa lẹ́kàn ọmọ fọ́kọ́ lẹ́yìn ọba wa bí gbọ́dá lẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku lẹ́yìn ọba wa òwò adé kí ẹyẹ ọmọ ké bí ẹyẹ lẹ́yìn aláàfin tòní kí ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn àṣẹ òrìṣà lẹ́nu mi o àṣẹ òrìṣà lẹ́nu mi èyí mo bá wí nírú mọ́lẹ̀ ò bá yóò bá dandan o àṣẹ òrìṣà lẹ́nu mi. Babi Bọ́lá Akíìmù ẹ̀dẹ́gbù ẹ̀jù kọ́dé pẹ́ lórí kí bàtà ọ̀pẹ́ lẹ́sẹ̀ káṣí ọ̀pẹ́ lẹ́nu èmi ìyá kú ẹ̀gbẹ́ èmi lọ lórí àwọn olórí láàfin nígbà tí àwọn bá pàtẹ́sẹ̀ pa tí ọ̀sán lè jò bá a ṣe máa bá fèsì ṣeré tá a máa fọ́ rìnlá tá a máa fọ́ bá ṣe tára yóò gbè dígìnì dígìnì ẹ̀yọ́ lórí dá ọ̀yà ọ̀yà ẹ bá ń dá lára yá ọ̀ṣẹ́. Ọmọ kí la rí fọba ṣe. Ẹ ṣeun, ẹ ṣeun. Kárẹ̀lé ọba òkú fẹ̀yìn fọmọ. Kárẹ̀lé ọba òkú fẹ̀yìn fọmọ. Àràtà òrírí nàlá Àfihàn dá. kárẹ̀lé ọba òkú fẹ̀yìn fọmọ. Abímbọ́lá ọkọ Ayọ̀lá, ó jẹ́ ló sá
Olùdẹ̀rọ̀ òdúdú kábíyèsí Ṣèyí ọmọ Mákindé lọ́gbọ́sùwà fún ọ Ṣèyí ọmọ Mákindé ó jẹ́ gómìnà gbogbo orí kóyè ó dájé Ṣèyí jẹ́wọ́ ẹ̀ládé ọrùn kóyè ó lẹ́lẹ̀kẹ́ gbogbo ẹ̀yìn Ṣèyí dálọ́lá o ìbàdí kóyè ó wọ mọ́sáàjì aṣọ ọba ti tẹ̀lé yẹrin gbogbo ẹ̀yìn Ṣèyí dálọ́lá ẹ̀wọ̀n gbòòrò ilé Ọ̀yọ́ ẹ̀wọ̀n sẹ́ Olúṣèyí ọmọ Mákindé ẹ̀wọ̀n náà bó ti yọ gẹ́rẹ́ ẹ̀wọ̀n náà mọ̀nà ẹ̀wọ̀n bí gbogbo ẹ̀ bí ti ń tùbà tí ń tù ṣẹlẹ̀ Olúṣèyí ọmọ Mákindé Ṣèyí agara òní dá ọ lágbára Ọlọ́run ọba òní ọ̀ṣubú òkè lọ́wọ́ òní jábọ́ lágbára Ọlọ́run ọba ẹ bá dá mùsò fún Ṣèyí ọmọ Mákindé. Kábíyèsí o Àkànní ẹlẹ́wù ẹ̀tù ọlọ́sọ̀ọ́mọ orúkú sàbí ẹ̀bẹ́ẹ̀rí gbọ́dọ̀ yọ orí tó máa jáde inú àgbòròdè ní tiwa ọrùn tí owó ìjìnlẹ̀ lẹ́kẹ̀ inú ẹlẹ́sìn àgbòròdè ní tiwa ìbàdí tí ó wọ̀ mọ́sáàjì aṣọ ọba tí tẹ̀lé yẹrin lẹ́bínú ẹlẹ́sìn àgbòròdè ní tiwa orí bábí ń bọ́ láṣẹ Àkànní o ẹlẹ́wù ẹ̀tù ọlọ́sọ̀ọ́mọ orúkú sàbí àsìkò rẹ̀ ọ̀sán wa lágbára Ọlọ́run ọba ìgbàrẹ́ òtún gbogbo Ọ̀yọ́ lára àtọ̀yún ilé wa máa bí wẹ́rẹ́ àkọ́mọ̀ kan wà lákòóso ẹlẹ́dùn mẹ́rin ọba tó bá wà sí àtúnṣe ẹ̀rẹ́ ṣe kò ní padà lẹ́yìn rẹ̀ ní bọ́lá kẹ́rí ọlọ́sọ̀ọ́mọ orúkú sàbí àríwáyé ẹ̀sẹ̀kẹ̀ ìlẹ́ni ọba lọ́la fún gbogbo bẹ́ẹ̀ níta. Olúṣèyí ọmọ Mákindé ó jẹ́ nílé bàbá rẹ̀ ó jẹ́ ìpẹ̀tù ọmọ àrọ́ ti wẹ̀ bí òjò ọmọ ṣàkúmọ̀ sárasára pẹ̀tì ajá nìyí ọmọ pàjá fún aráwọ̀ jẹ ẹlọ́múkọ̀wọ́ lọ́dọ̀ jẹ́yẹ̀ ẹ̀dá òjẹ́ ọmọ búnibúni abẹ̀rẹ̀ mú ẹ̀tì wọn ti ọmọ ríniríni abẹ̀rẹ̀ mú ẹ̀tẹ̀ wẹ̀kẹ́ ọmọ tónítóníbi ìmọ̀ ilẹ̀kọ́ Olúṣèyí ọmọ Mákindé ọmọ ọbẹ̀ níbẹ̀sù omi ìpàdé lórí rẹ̀ lágbára Ọlọ́run ọba.
tó bí kábíyèsí ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adékínní láti Ìdànrè. Yorùbá ní àìnílé ìyá ká má nílé bàbá, bẹ́ẹ̀ ilé ìyá làgbà ilé bàbá ọmọ làkọ́sí.